bí níjọ tọ́sí ẹsì ẹyí pé akírun bí wọn ìkírun ṣọ́ọ̀ṣì pàpàpà fi hàn wá ní dáàdì kò tẹ́ẹ̀ta rẹ̀ bọ̀bọ̀ gọ́sùlọ̀ ní wọ́ọ̀d máláàkì orí kẹta ẹsẹ̀ kẹwàá ó tẹ́tàmẹ̀ ní gbèsè ní tẹ́tàmẹ̀ bẹ́ẹ̀ ni níjọ́ ìṣe ṣẹ́ ìpè yẹn fún wọn kódà tí wọn bá tún kówó lápò tó fi sun ìdá mẹ́wàá á tún gba èpè tí wàá di kírun báwo luke 11:42 jésù tún wí fún ọyí pé èpè ni fún yín ẹ̀yin akọ̀wé àti fàrisí nítorí ẹ̀yin sọ ìdá mẹ́wàá láyé ìgbà wọn kí wọn kí ń náwó èrè òkú náà máa ná jẹ́jà ìgbà tá a yíyá ẹ̀ bọ́ sí ìsìn owó là á fi ń san bí ìyàbọ̀ wọn á sọ ìdá mẹ́wàá lé mi ó sọ lóṣooṣù ni ó sọ lẹ́ẹ̀kan lọ́dún mẹ́ta tó bá di kírun èpè ló máa gbà. To àwọn tí wọ́n pa á nù ní ìsọ́mẹ́ kò ní pásọ̀ ọ̀dì àfà ó wà fún àwọn tálákà kò yẹ kò ní ríjì àṣọ ọ̀láyé ìsìn pásọ̀ ló gbà dánẹ́wàá yẹn fún ìmọ̀sọ́miso wọ́n gbọ́dọ̀ sọ sílé ọlọ́run àwọn tó bá ní bùkátà ibi ń pa mí ìyá ń jẹ́ mi ní kọ́ wàá fi rán kọ́ wàá fi ràn lọ́wọ́ àwọn sì tírí yẹ àtìnáwó lọ́ máa tán wọ́n lè gbọ́dọ̀ máa kírun ẹ tó máa sọ̀dá mẹ́wàá tó gbọ́dọ̀ kírun ẹ tó máa gbà gbọ́dọ̀ kírun gbogbo ní pé wọ́n pa àwọn yẹn tì wọn ṣé wọ́n wọ́n sọ ìlú kíkì bí old testament tó lè ní pọ́ọ̀lù ti sọ̀rọ̀ kan nínú igun chapter 9 verse 1 and 2. Bọ́ọ̀lù fọ yí pé ìjẹ́ má jẹ̀mú ìṣáájú òun gan ló ní ìlànà ìsìn. Ó ní old testament ló ní bàṣẹ máa ṣe náà the new one ò ní Matthew to Revelation bó ṣe máa ṣe náà. Àṣọ old testament ló ní bó ṣe máa ṣe lọ́hùn ní ìsìn àwọn yòó fẹ́yẹ̀ mọ́ wọ́n ló ti di old àṣọ ìbí náà ti gan new náà ṣe kírun mọ́ bí wọ́n bá ọ̀nà mẹ́wọ́n máa gba èpè lẹ́nu Jésù yìí. Èyí pẹ̀lú àfa ẹ̀ sọ̀rọ̀ kan lọ́jọ́ ẹ̀ torí ibi tí mo ti wá afá kan wá bẹ máa pè ní bó ti gbà tó kọ́ máa ẹ̀ tí máa ṣì hàn ti máa sọ àwọn mùsùlùmí ti máa sọ pé ẹrù ọlọ́run ni wọ́n. Bẹ́ẹ̀ Fẹ́ẹ́ sílẹ̀ sọ fún wa pé ọmọ ọlọ́run ni àwa ẹ̀. Ẹ ṣeun. Fẹ́ẹ́ wùyẹ́ parọ́ mọ́ yín nì. Ìfà jẹ́ rí ìyá tó wà láàrin ẹ máa ṣàkíyèsí ẹ̀yà lọ́nà ẹ̀. Ṣé rí ìyá tó wà láàrin doctrine church àti doctrine bible. Bible sọ ti ẹ̀ lọ báyìí. Pásítọ̀ sọ ti ẹ̀ lọ báyìí ni. Ìwà náà kò pátíkúlá bọ́ ọ̀. Pàápàá. Ọlọ́run òbí ẹ̀yin náà wò rẹ̀ ẹ̀yà gbèsè àti ṣọ́lọ́ lè dìbò. Ṣọ́lọ́ lè dìbò kó bímọ. Ọlọ́run bímọ nínú báyìí. Ẹ̀ṣẹ̀ ọkọ àbí ṣe bí olóyún ni àbó bí. Olóyún. Ọmọ ẹ̀mí mọ́ nìyẹn kò lè jẹ́ ọmọ ọlọ́run ìjọba ìmọ́ ló bá sùn àti ọmọ ẹ̀mí mọ́ ni kò lè jẹ́ ọmọ ọlọ́run torí ọlọ́run ọ̀tọ̀ ẹ̀mí mọ́ ọ̀tọ̀ ọlọ́run máa ń lo ẹ̀mí mọ́ láti fi ṣe tó bá wù mí ìránṣẹ́ ọlọ́run ẹ̀mí mímọ́ ẹ̀mí mọ́ ló wá parí iṣẹ́ yẹn àti ó wá bí ọmọ ẹ̀mí mọ́ ni kò lè jẹ́ ọmọ ọlọ́run ó fi ọmọ nínú ẹ̀kọ́ ìṣòwò ni jẹ́jẹ́ tó bá tààtọ́ tí ó bá ṣìwé ojú lè ní iyè àìdífẹ́ fún un ẹ̀rọ sọ̀rọ̀ bá ń bò lè bẹ́ẹ̀ni ẹni tó sọ john rẹ̀ ó lè ṣe wàásù ni bìbí wọn wá ní kábí ìfún yín ṣọ́ọ̀ṣì ó ń ṣe wáàsí jẹ́jẹ́ ni rí gíọ́sẹ̀ ti bá sáàtì ẹgbọ́n tó wí. ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ni jésù ṣe níwájú àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí àwa kò kọ sínú ìwé láwọ̀ òkọọlẹ̀ ṣùgbọ́n ó ní ṣùgbọ́n ìwọ̀nyí ni àwa kọ́. Ìdí tá a ṣe kọ àwọn tá a kọ́ ẹ̀ yìí ni pé kí ẹyin kí ó lè gbàgbọ́ kí ẹyin kristẹ lè bá a gbàgbọ́ pé jésù ni kristi náà ọmọ ọlọ́run ṣe fi kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni all the book of John ẹ̀ lè rí inú Matthew, Mark,
Luke ẹ̀ lè Mark orí Mark and John ẹnìkan ló kọ méjèèjì. Matthew and Luke ẹ̀ lè rí kọ́ní ọlọ́run ló bí. Àyànfẹ́ ọlọ́run máa pè é. Nígbà tí Matthew máa ròyìn rẹ̀, Luke máa ròyìn Jésù, ó ní ẹ̀kọ́ ròjà bá ọ́. Ọmọ ọlọ́run ni a ó máa pè é. La ó máa pè ọmọ ọlọ́run kọ́. Ìyàtọ̀ náà ni pé ọmọ ọlọ́run ni àti la ó máa pè é. La ó máa pè é lòun lò. Jọ̀ọ́nù náà tọ́lọ̀ ló bí Jésù ọmọ bíbí. Àwẹ̀ àbẹ́rẹ́ ìjọba ọlọ́run ò lórí pèlè bímọ. A ó kàn wínà ó ń tẹ ọlọ́run ló bí Jésù nígbà tá a mọ̀ yá ẹ̀. Ẹ̀yin náà wá lẹ́yìn ọmọ ọlọ́run. Ókè bóyá gẹ̀ ṣẹ́ bá jẹ́ ọmọ ọlọ́run àwọn ọ̀sìn ká lọ́mọ èṣù. Ẹ ẹ̀gbẹ́ sẹ́nu. Ayọ̀ ẹ̀mọ̀ sí àlọ́mọ èṣù. Torí Jésù sọ bẹ́ẹ̀. Báwo John 8:34. Jésù rí fún ọ wípé kí èṣù wà báyìí ni èyí ṣe. Bóyá ká lọ́mọ èṣù. Jésù jáde parọ́. Ó ní èṣù ní bàbá yìí. Èṣù bàbá yìí lè ṣe. Nígbà ẹni sọ́kàá ẹ̀, wọ́n lè ṣe tí ó sọ kó fọ̀rọ̀ yín. Wọ́n dàrẹ́ ẹ̀jẹ̀ sí. Ẹ sọ nípa ẹ̀ṣẹ̀ yìí sí. Pé ẹ̀ṣẹ̀ a kò tí ẹ bá sọ pé èkó bá ti dẹ́ṣẹ̀ pé ọmọ èṣù ni. Ṣéṣì ló wá bí? Ẹni. Ṣéṣì ló bí? Ló bí. Ló bí ẹ tó dẹ́ṣẹ̀ ẹ. Ṣẹ̀wọ̀n wọ́n ti lọ gba òfin. Mo ń gbọ́. Ó ti ìgbà tó lè gba òfin wọ́n ti ka òfin sí ìwà létí pé nǹkan tó àgbọ̀ ọ̀dọ̀ ṣe tá àgbọ̀ ṣe. Èyàn tó bá ti rú ti nà ó ti kọ́ sí etí ibi tí ọ̀rọ̀ ọlọ́run mẹ́rin tẹ̀lé ti ọmọ èṣù. Ẹ Jésù ló wá bí ni. Ọ̀rọ̀ ọmọ èṣù lè bẹ̀rẹ̀ ní sọ. Ẹ̀jẹ̀ ṣé ọlọ́run wo ló ní ló dá èṣù? Ẹ̀yìn ló báyìí wọ́n sọ fún apá èṣù ẹ kó dá kìrìsẹ́nì tì í lẹ̀ gọ́gọ́. Táwọn pásọ̀ ò ka irun tó fẹ́ kọ́ kà fún yín. Ẹgbọ́n tó sọ nípa yín nígbà ẹ̀yin ọmọ English. Ok, wọ́n làwọn fẹ́ England. English. English. Mam English. Mbọ̀. Engineer. Wọ́n pè yín ẹ̀yọ́. Kẹ́ni wọ́n dúró ti síkà yín. Yìí. Èyí tó fọ́n bù yìí. Ẹ kẹ́ni wọ́n dúró ti. Mbọ̀. Ẹ jẹ́ ajá jẹ́ o. Ọ̀gá tó lè lọ pẹ̀lú èyí. Ẹ kàwé Róòmù orílẹ̀-èdè ẹsẹ̀ kẹrìndínlógún 16 Roman chapter 16. Ẹgbọ́n tó rí. Roman chapter 16. Ṣọ́ọ̀lì. Ṣọ́ọ̀lì Bọ́ọ̀lù wí. Ṣọ́ọ̀lì. Ó ní lóòótọ́. Kí ni màá kà yóò wá? Ṣọ́ọ̀lì. You know that when you give yourself. Like ó ní ṣé ìwọ mọ̀ pé nígbà tó bá gra ẹlẹ̀ bí ẹrú láti máa gbọ́ someone láti máa gbọ́ tẹnìkan then you are really a slave of the person. Ẹ ṣeun. Ó ní ṣé ìwọ kò mọ̀ pé ẹni tí ìwọ bá jọ̀wọ́ ara ẹlẹ̀ fún gẹ́ bí ẹrú láti máa gbọ́ tirẹ̀. Ẹrú ẹni tí ìwọ bá ń gbọ́ tiẹ̀ yẹn gan-an ni wọ́n ṣe. Táyé wá ń gbọ́ tiẹ̀. Ẹrú kí ni ayé sọ́nà. Ẹjọ́ ẹ ṣáà máa wò rántí. This is my big analysis. Tọ́ọ̀ ní ká jọ́ọ̀jì láéláé. Torí wọ́n lọ sí bí ẹrú. Ààlọ́ ọmọ ọlọ́run ni mo ṣe. Ṣé tọ́lá ní? Ẹyẹ ẹrú ọlọ́run ẹ̀ náwó ògùnrin tí ìnáwó ṣọ́ọ̀ṣì. Ṣé ọmọ ọlọ́run dà Then you are really Ẹrú of that
ẹni tí ìwọ bá gbọ́ jẹ́ ẹni ìwọ ṣe ẹrù dání. Ìbéèrè ni o, ẹ gbọ́ tẹ ṣù ẹrú ìṣù ni.
can open his eyes in the name of Jesus. Does not command me, but
yanu. Ọlọ́run ni ṣiṣẹ́ yanu. Thank you very much. Why are you doing it? But you can do it as long as you say. I have told you that Jesus, whom I serve, can open the eyes of God. Get a marriage man.
Yeah.
to Mark chapter 15. Didn't we Mark chapter 15? No, you don't confirm my statement now. No, no, no. What I had a contrary. I will accept what I said. But I have contrary view to your own. I said Jesus, because this is a practical. I am not telling you that if in case Jesus do not open it, no way, he can't open it. Oh, wait. Oh, you don't get it. There is positive and negative. No. I tell I'm the one here. So, for me, it's a negative thing. Your sister doesn't help you. Why not Christian? Yeah.
Jesus. Let's pray. In the name of Jesus.
Jesus is the only Lord. He was doing an operation to the Father.
that name. Nobody went a name to his son. Oh, did you look up for I
Thank you, Lord Jesus.
Thank you, Lord Jesus. Almighty God, we thank you. Yes, Lord. Lord Jesus, I thank you. Yes, Lord. Lord, not because of this person, that you are doing more, this miracle that you are doing for. Yes. It is because you want all the people to know that the name of Jesus is the name that the Father God has exalted. Yes. Yes, Lord. Almighty God, we thank you. Thank you, Lord. This is the hour. Yes. Lord, I thank you. Lord, I thank you very much. You, I know you are a sovereign God. Yes. Whatever pleases you, that is what you do in the land. Yes, that's what you do in the sea. That is what you do in the earth. I thank you because you are the one that resurrected Lazarus. Oh, Lord, I thank you very much. Tell the Lord Jesus said that he believes. I believe in my heart. Whether anything happens or not, I know I am sure. But I know that today, because of these people, that you are going to show yourself mighty. Yes, I can never say that Jesus doesn't open the eyes of man, because I have seen it. I can never say that Jesus Christ does not heal, because I have seen it. I am expecting that Jesus healed. And I know that Jesus did great works in my life.
that prayer. You can hear it here. How many fingers? One more. Okay. You are seeing now. I say Jesus said that in his name, the blind eyes will be opened. And Jesus wants to tell his soul, Peter, what is your name? Thank you.
Alors
Yeah.
Muhammad Rasulullah Rasulullah Eja so Yuba